Praise the Lord, children of God, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo kí yín káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ń wá káàkiri orí àgbáláyé. A sọ wípé lórúkọ Jésù Kristi yóò dára fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ayé àtọ̀run, a tún dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ó dá wa sí. A sọ wípé o ṣé gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. A tún lọ ní ọ̀rọ̀ rẹ fi ọ̀rọ̀ yé wa, jẹ́ kó yé wa kó sì gbà kúrò gbogbo àwọn ìparun wa. Torí tá a gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àkòrí tá a bá lọ láti bí ọjọ́ bíi méjì àbí mẹ́ta tó sọ nípa sísìn Ọlọ́run nínú ẹ̀mí. Ṣùgbọ́n lónìí a ó wo nípa sísìn Ọlọ́run nínú òtítọ́. Máa sìn Ọlọ́run nínú òtítọ́. Ìsìn tó ń mú wá fún Ọlọ́run, ìjẹ́ òsìn òtítọ́ ni. Ǹjẹ́ kì í ṣe ìsìn èké tí ìwọ fúnra rẹ̀ gan mọ̀ wípé téèyàn bá sìn ìwọ gan ẹlẹ́ran ara nípa bẹ́ẹ̀ pé ìwọ gan ò lè gbà á. Báwo la ṣe lè sìn Ọlọ́run nínú òtítọ́? Báwo la ṣe lè sìn nínú òtítọ́? Ẹ kí hallelujah. Ẹ jẹ́ ká sáré tún jọ wo ẹ̀kọ́ kíkà yẹn. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìnlélógún. Ìrètí Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìnlélógún tó sọ wípé ẹ̀mí lé Ọlọ́run àwọn ẹni tí ń sìn kò lè ṣe aláìsìn lé ẹ̀mí àti òtítọ́. A ti wo sísìn Ọlọ́run nínú ẹ̀mí lánàá. Èní yìí sísìn Ọlọ́run nínú òtítọ́. Máa sìn Ọlọ́run nínú òtítọ́. Má sìn nínú àgàbàgebè. Má sìn nínú irọ́ pípa. Má sìn nínú odi yíyàn. Má sìn nínú àgbèrè. Má sìn nínú panṣágà. Má sìn nínú ọtí mímu ìkórìíra àti àwọn ìwà burúkú báwọn nì. Sìn nínú òtítọ́. Báwo ló wá ṣe lè sìn nínú òtítọ́? Bó ṣe lè sìn nínú òtítọ́ náà ni wípé nípa níní ẹ̀mí òtítọ́. Ẹ̀mí wà lẹ̀mí òtítọ́. Hallelujah. Ẹ̀mí mímọ́ náà lẹ̀mí òtítọ́. Ẹ̀mí mímọ́ lẹ̀mí òtítọ́. Ǹjẹ́ o ti ní ẹ̀mí mímọ́? Ǹjẹ́ o ti ní ẹ̀mí mímọ́? Báwo ló ṣe lè ní ẹ̀mí mímọ́ yìí olùgbọ́ mi? Lákọ̀ọ́kọ́ náà, jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Kíkọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, yípadà kúrò nínú ẹ̀ṣẹ̀ ní tòótọ́. Nípa ṣíṣe èyí, jẹ́ ká rí ìrìbọmi, ṣe ìrìbọmi. Lẹ́yìn èyí, ìwọ náà tọ̀ Jésù lọ, béèrè fún ẹ̀mí rẹ̀ tí í ṣe ẹ̀mí mímọ́ yóò fi fún ọ. Á dàálù ọ bó ṣe dàálù àwọn àpọ́stélì ní yàrá òkè. Yóò sì dára fún ọ. Lẹ́yìn èyí ni gbogbo ìsìn tó bá mú wá fún un á jẹ́ òtítọ́. Torí pé ẹni tó bá ní ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní àgàbàgebè nínú. Torí wípé ẹ̀mí òtítọ́ ni ń bẹ nínú rẹ̀. Mo gbàdúrà olùgbọ́ mi bó ṣe ń gbọ́ mi. Ẹ̀mí òtítọ́ tí í ṣe ẹ̀mí mímọ́ lórúkọ Baba tọmọ tẹ̀mọ́ kó bà lé ọ. Àmín.